mọ̀ pé ọlọ́gbọ́n àdínní gbogbo mùsùlùmí láfà pátápátá mẹ́ta fún gbogbo ẹgbẹ́ Harmony Club ẹgbẹ́ olóríire lọ́lá Elédùmarè ẹgbẹ́ Harmony ò ní tú o yóò sì mọ́ nílọ síwájú Àrẹ̀mú Ẹ̀dù ọmọ ọgbọ́dà níjàhùn yan o ọmọ lọ́sẹ̀ méjì takọ́tabo ìkànnì lulẹ̀ ẹ̀kú kan ṣoṣo ọkọ̀tọ́kọ̀ ọ̀hún kọ́ ni bàbá yín fi kí sagbára ọmọ sọgbọ́dilé ọmọ sọgbẹ́dì ìgboro òjò ìrànwọ́ ṣàìsúlé ọ̀rùn ìrànwọ́ ṣàìsòde bàbá àsọ́lù nìyẹn ọmọ tẹ́ bámú péjì pàpọ̀jọ́kọ́jọ́ rọ̀ ṣẹ̀ṣẹ̀ sí ọlọ́wà ojú àgbà mo wí kéré ràn lásán bàbá pẹ̀lú ọpọmọ àpòjò pòbílẹ̀ lọ́wà ọwọ́ àwọn lọ sí bọ̀ ọ̀gọ́ wọ́dẹ́ ọwọ́ àwọn lọ sí bọ̀ ọ̀gọ́ wọ́ bàbá ọwọ́ àwọn lọ sí bọ̀ ọ̀gọ́ mẹ́kù kékeré dání èkú kékeré tó ògùn ti sá ọ̀rọ̀ ẹgbẹ́ adarí madisa kábàámúrògùn tọ́lẹ̀ ẹlẹ́ àgbẹ̀gbẹ̀ o etí múyùn kọ̀ ọ̀pẹ ọmọ mo ní sunkún lẹ́mọ̀ fọmọ epo dábì ọbẹ̀ ọmọ lọ́sẹ̀ méjì takọ́tabo adìpẹ́lẹ́mú dógún àgbà ẹgbẹ̀bọ̀ ẹrú bọ́ bá dé àwí ọ̀hún rẹ̀ sí ìwọ̀fà tó bá dé àwí ọ̀hún rẹ̀ sí ọ̀rọ̀ kan ebe ní ìsúnkọ̀ eribiyún kò lè lọ́ní Àrẹ̀mú ọmọ sàn àjọbìnrin rẹ̀ lọ ọmọ akọ́tọ́jú ọ̀nà yòókò ìyẹ̀rọ ọ̀kín ni wọ́n kì í ọlálọ́mí nìyẹn ọmọ abisu dọ́kọ̀ ìjàkadì lóró kó tọ̀fọ̀ ìjà kan tí wọ́n jà lọ́fà nílé ọlálọ́mí kó sojú ẹlẹ́bẹ̀ ẹ̀ka làwọn lẹ́jọ́ kó sojú ọlálọ́mí àyíwọ̀ sípòrò lálọ́mí ọmọ làkà rẹ̀ kọ́ dọ́gba kọ́ bá jù kan ọba ní kó wọn lóró ọba ọkọ mi lóró mọ́tẹ́ mi dì iná Àrẹ̀mú Ẹ̀dù nìkan ọmọ lọ́sẹ̀ méjì takọ́tabo ọmọ pé nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀mú bá yá ọmọ yóò wọn dogun jẹ lọ àgbàdo ìbá jẹ́ sísun àgbàdo ìbá jẹ́ sísè jíjẹ ní báyìí nílé bàbá tó bí ọlọ́mọ Àrẹ̀mú Ẹ̀dù ọdọọdún làárọ̀ rọ́rọ́gbó ọdọọdún làásì mọ́ rí ọ ọdọọdún làárọ̀ hùsà ọdọọdún làásì mọ́ rí ọ aláàjì ọdọọdún làárọ̀ bòbí lórí àtẹ ọdọọdún làásì mọ́ rí ọ èmi ọ̀wá níkù wà níkù èmi ọ̀níkù wà níkù ọ bàbá di ìwòye àmọ́dún á sì jọmọ́ fásọ àìkú á sì jọmọ́ fíbọ́ra ní bàbá di ìwòye àmọ́dún á sì jọmọ́ fásọ àìkú á sì jọmọ́ fìdágbádá lọ́lá Elédùmarè rọ̀ níkùn máa lójú àní fi ọ́sà wa tí ìyá bíámọ́ ó ti wá sọ́dún ọdún ni ire ọ̀tún kọ́ wá wá ire ọ̀tún kọ́ yá lọ́dẹ̀dẹ̀ rẹ̀ ti wọ́ gángan nítorí níre lásán ọ̀rọ̀ kátàré gbogbo tí wọ́n fi rẹ pé ní kọ́wọ́ orí ní kíákíá oṣù tàrùn kan mọ́ pẹ́nu gbẹ́wọ̀ lọ́wọ́ tọmọ kan fi lé rẹ̀ ṣègbè lọ́lá Elédùmarè ráyà oníkún mọ́ lójú lọ́lá Elédùmarè rọmọ oníkún mọ́ lójú ọmọ bẹ́ẹ̀ ni oníkún mọ́ lójú gbogbo tẹ́lẹ̀dùmarè rẹ̀ fi ta ọlọ́rẹ̀ òní fi parọ́ lẹ́kún Àṣàbí Ẹ̀dù ni mí o Àṣàbí Ẹ̀dù ni mí ọmọ lọ́sẹ̀ méjì takọ́tabo